Sunday Igboho kú ọdún o, ọmọ Adéyẹmọ ṣe bí ìwọ ní ìwé òun ẹnìkan bí ẹgbàágbèje olóríire ni. Ó kú ọdún o, kú ọdún òkú yèdún òkú àṣeyẹ òkú ayẹyẹ oríkà ọdún. Orí adémúlú sọdún èyí ipò ṣe tẹ̀mí sí ìlágbára ológun ọba ògbó bí olúgbogbo ti gbó ògbó bí olúgbogbo ti gbó ògbó bí àgbàkà tó gbó tó fọmọ owó sóde ìsọ̀rùn ni ọmọ owó gbó títí ọmọ owó dókínì àjíǹde ọmọ jẹ́ ara rẹ̀ ó máa lè lágbára ológun ọba. Ìgbòho ọ̀sà owó bàbá dámì ṣe bí wọ́n ní ìkéésí ọdọọdún la rórógbó ọdọọdún la ráwùsà ọdọọdún la rọmọbì lórí àtẹ àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe ìlágbára olóhùn ọba. Sunday Igboho ọ̀sà owó bàbá dámì ṣe bí wọ́n ní ìkéésí jagunlabi ọkùnrin ogun wọn lè bọ̀ jagunlabi lára wájú àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe apá ní káwọ́ lágbára Olódùmarè ìwọba. Iwájú ló pẹ́ bí ti ìrẹsì iwájú ló ó máa lọ ọmọ oníkú mọ́ lójú. Ìwọ náà ò ní bọ́ sọ̀nù lọ́wọ́ àwọn ọmọ ọlọ́run ọba oníjó kanjú kú láyé. Igboho ọ̀sà owó bàbá dámì ṣe bí wọ́n ní ìkéésí FM ọmọ Yorùbá tàtà ọmọ wọn lábẹ́ òkúta lónìí mọ́ kí ọ̀pọ̀ ọjọ́ ìbí nípò sọ̀pọ̀ rẹ̀ láyé nínú àláfíà ara pé kò ní pa ọ́ onímọ̀ ìnira láyé tọ̀ wá ọlọ́run ọba oníjó kanjú kú láyé. FM ọmọ wọn lábẹ́ òkúta ó ní máa pé aṣáájú bí irú rẹ̀ sọ wọn láyé ó ní máa pọ́wọ́ orí ọmọ pọ̀ sí ni ọlá rí ọmọ pọ̀ sí ni àrísìkí rí ọmọ pọ̀ sí ni ọmọ oníkú mọ́ lójú. Ìwọ náà ò ní bọ́ sọ̀nù lọ́wọ́ àwọn ọmọ ọlọ́run ọba oníjó kanjú kú láyé. Igboho ọ̀sà Sunday ọmọ Adéyẹmọ ṣe bí wọ́n ní ìkéésí lónìí wọ́n gbalẹ̀ àwọn bàbá rẹ̀ lọ. Igboho ní sílé àwọn bàbá ọdún bí ọlọ́mọ Igboho rí ọmọ alágbàdo di ọba alápẹ̀tẹ̀ ojú omi gègèlè lódò ìsẹ̀yà nínú ilé àwọn bàbá rẹ̀ ni ẹ̀yin lọ́mọ òkúta mẹ́ta òde Igboho ọ̀kan kọ́ mi lẹ́sẹ̀ lálọ́ ọ̀kan kọ́ mi lẹ́sẹ̀ lábọ̀ ọ̀kan nígbà wọn ọ̀mọ̀nà Igboho kí n mọ wá Igboho wá sí nílé bàbá ọdún bí ọlọ́mọ ọmọ alábẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan kan ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù làwọn bàbá yín fi ránṣọ nínú ilé àwọn bàbá ọdún bí ọlọ́mọ ni ẹ̀sìn òbí méjì nígbòho ọmọ rẹ̀ ẹ̀sìn òbá bí méjì àbáfi kan bọ ìsẹ̀yà àbáfi kan bọ oṣù ní nínú ilé bàbá ọdún bí ọlọ́mọ Igboho rí ọmọ alágbàdo òde lónìí mo rí bà lọ́dọ̀ bàbá ọdún bí ọlọ́mọ. Sunday Igboho ọ̀sà ọmọ Adéyẹmọ ṣe bí wọ́n ní ìkéésí àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe ìlágbára olóhùn ọba. Bí ó bá pín ta ní ìkéwì ìlàtẹ̀ kan orí adé àlà nílò orúkọ tèmi jẹ́.